orúkọ yín ti jẹ́ bàbá ọdẹ. Bámidélé Àmọ̀bí Láti Ilé Àràbà. Ilé Àràbà. Ilé Àràbà nílùú wo? Kúta. Kúta. Bẹ́ẹ̀. Níbo ni Kúta wà? Kúta náà, Kúta náà la wà yìí. Ẹ júwe fún mi tọ́ka pé ń débẹ̀ rí tí mo sì ń bọ̀ láti Ìbàdàn tàbí mo ń bọ̀ láti Èkó. Tẹ́ bá ti wá dé roundabout sọ pé ń béèrè Kúta. Níbo ní jẹ́ roundabout? Tẹ́ bá sọ pé dé wò ẹ sọ pé ń béèrè ibi tí ń pè ní Kúta. Mo sì júwe fún yín. Bá a ṣe dé inú. Bẹ́ẹ̀ ni. Sọ́dẹ ni. Lógo Ọlọ́run. Bẹ́ẹ̀ ni. Ta ló kọ́ yín ní sí ọdẹ? Bàbá tó bí mi inú gan ni. Ní a kọ́ yín sí ọdẹ? Bẹ́ẹ̀ ni. Wọn ò fi yín sẹ́nu sùkúù ni? Mo lọ mo ná tíṣà mi mo kó ní sùkúù ni o. Kí wọ́n lẹ̀ ṣe? Nígbà tí wọ́n kọ́ mi sí wọn mọ́. Lẹ bá kó sùkúù? Mo kó o. Ìwé mélòó lẹ wá kà? Mo kà nǹkan kan. Bẹ́ẹ̀ ṣe wà yìí? Bẹ́ẹ̀ ni sà. Ọ̀dà. Ta ló wá gbébọn lé yín lọ? Bàbá tó bí mi gangan ló gbébọn fún mi. Ní gbébọn lé yín lọ pé ìgbẹ́ ni ká ẹ máa dẹ. Sá. Pé ìgbẹ́ ni ká ẹ máa dẹ. Àwọn ò sọ pé ìgbẹ́ ni máa dẹ, mo mú mọ́ ni. Mo ń dáko lójú méjèèjì. Ẹgbà tí ìjọ tẹ́ kọ́kọ́ yìnbọn tí ìbọn ọkọ̀ dún lọ́wọ́ yín kí lẹ fi bọ́n pa? Mo fi pa ọ̀hànràn kan, ọ̀kẹ́rẹ́ kan. Níjọ́ náà? Níjọ́ náà gangan. Ọ̀hànràn kan, ọ̀kẹ́rẹ́ kan. Bẹ́ẹ̀ ni. Bí ìgbà tẹ́ ẹ pẹ́ fún ni. Nígbà tí mo ẹsẹ̀ bẹ̀rẹ̀ ni ọwọ́ àjọ mi lójú débi pé. Bóòlẹ̀ wá sí. Mo wá kó dání, mo wá kó sínú àpò, mo wá lọ gbé sí inú àpò kí bàbá mi tó dé. Mo wá dé, mo wá ń ṣàlàyé fún wọn pé bàbá mo mà lóko. Mo mọ̀ pa ọ̀hànràn lónìí. Ọ̀hànràn kan, ọ̀kẹ́rẹ́ kan. Kí bàbá wá wí? Wọ́n kọ́ fẹ́ nà mí. Wọ́n ní mo ti fẹ̀tọ́ àwọn ṣòfò. Mo ní mo fẹ́ tú yín ṣòfò bàbá. Mo ní tí mi pa ni, mo bá kó méjèèjì lẹ̀. Wọ́n lọ kárí. Ó ti bá wo. Mo lé mi náà ti dọdẹ báyìí. Gbogbo ilé ti jẹ ẹran. Àjọ jẹ́ ni. Àwa gbé kìrì mẹ́fà náà. Akáàkiri. Akáàkiri kò tó wá. Ẹran tó ní wọ́n máa sọ ẹnu lẹ́kọ̀ọ̀kan bàbá mi. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ pẹ̀lẹ́ sà. Yẹ sà. Nígbà tẹ́ ti wá pọ̀ ọ̀ràn yẹn, bàbá gangan ti wá yaṣẹ́ fún yín. Ẹ wò, ìjọ náà gan mo tún gbéná tí mo tún kọrí oko nínú orí gan. Ẹ lọ oko alẹ́. Wọ́n lọ oko alẹ́. Bóòlù oko alẹ́ àkọ́kọ́ lọ yín ni. Bàbá. Bóòlù ìrìn àjò. Ṣé rí nígbà tí mo dé oko? Bẹ́ẹ̀ni. Mo wá débì kan. Wọ́n sàn gbọ́ kàchàchàchà. Kí ni ń ṣe tàtàtà báyìí? Kí á nù. Nígbà mo sàn wò lẹ̀, mo bá rí kíní ló ṣe gbulutu, ló ṣe báyìí bàbà. Mo sì rí nǹkan ló ti fi ìlú rẹ̀ pọ̀pọ̀pọ̀. Mo bá débẹ̀. Abẹ́ ẹ̀ wá gbà mí. Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o. Kí lẹ pa? Odò Ọya ní ó tó bí bàbá mi. Ní àyòkù bá ń sọ pọ́n. Ní ẹ̀sà lọ, mo ní ẹ máa lọ. Ó gbọ̀n mi ò tó dijọ́ kejì mo tún gbéná. Mo débẹ̀ ń bá wọn ọ̀yà mọ̀. Wọ́n wá kó mi mo ní ẹ̀dùn náà. Mo máa ń tọ́jú ọ̀nà inú gbóyè ní bá ń gbàbẹ lọ. Kí n lọ fi jáde sí ojú àbàrọ̀. Mo ṣe rí nǹkan lọ́wọ́ náà. Kí a lè lé ọba di láàrún. Lẹ́yìn tẹ́ ti pa òkúrú àti ọ̀kẹ́rẹ́. Òkúrú ẹ̀tọ́ wá dẹ́nà lálẹ́. Òkúrú mo kọ́ pa. Lẹ́yìn ẹ̀ wá dalẹ̀ rẹ̀ mo wá gbébọn mo wá lọ pa Odò Ọya. Àti ẹ̀tù. Ìjọ́ kejì. Abẹ́pẹ̀tù ni. Ìjọ́ kẹta rẹ̀ ni mo pa ẹ̀tù. Ìjọ́ kẹta rẹ̀ ni mo pa ẹ̀tù. So bó ṣe wá wọlé sí ńlá gan-an. Ẹ ti wá dọdẹ. Tó mo wá fi wá di ọdẹ gidi. Ìgalà gan ọwọ́ àjọjúmọ́ àti pa. Iná tẹ̀ ń dẹ̀ sẹ́yìn lè ra ná fúnra yín. Èmi mo rà ó. Bàbá mi, èmi mo rà ó. Ṣé ẹ rántí iye tẹ́ ẹ rà náà? Nígbà náà. Iná kámbáàdì. Iná kámbáàdì yẹn kọ̀ wọ́n pàápàá ńgbà náà. Àpò mẹ́ta ni. Àpò mẹ́ta. Bẹ́ẹ̀ ni, ìdẹ ló sì wà lójú. Bẹ́ẹ̀ ni sà. Ṣé ẹ ra bìlàsóòsì? Ẹ ra bìlàsóòsì kí ni ọsàn wẹ́wẹ́ ni wọ́n kọ́ fi fọ̀ àti irú. Lẹ́wà gbé bìlàsóòsì. Wọ́n gbé bìlàsóòsì. Ọ̀wà ní ṣe fẹ́ wò lójúmọ́.
ẹ ti wò pé ẹ̀tù ni ó wò kéde lálẹ́. dandan nìyẹn ẹ tó wo ìgalà ó wò ọlọ́gẹ̀dẹ̀ náà bẹ́ẹ̀ náà ni. tẹ́ ẹ ti wá ń lo oko ọdẹ tẹ́ ẹ ti ń lo oko ọdẹ ayé ti dayé mọ̀ pé ọdẹ lágbájá kí wàá ní àwọn àrírí yín láwọn oko ọdẹ yẹn. bàbá mi tí mo rí pọ̀ ọ̀yà ọjọ́ kan mò ń bọ̀ mo di ẹrù tán àpò ò ṣe é gbé kọ́ ìjìká mọ́ mo wá di ẹrù sínú àpò mo wá gbé àpò lérí mo wá fi ọwọ́ kan mú iná ọdẹ lọ́wọ́ báyìí à ń pe odò kan ní Tẹ̀tẹ̀ Ẹ̀gbọ́n mo bá rí wọ́n tàn sára wa sùn kọ́lọ́rú gbogbo ẹ̀fẹ́ mọ́ ju bí iṣu ẹ̀lú báyìí lọ ṣé àlele ọba kẹbọn mi. kí lọ́jọ́ ọjọ́ bí wọlé. ẹ mọ̀ wáyé dáadáa. mo wá fi iye ọ̀pá àbọ̀n mi igi ìbọn mi mo ti kẹ́bọn o mo wá fi sí kinní lójú ẹ̀ báyìí bẹ́ẹ̀ ni tó ń ka á mọ́ra mo tiẹ̀ tún wá ronú mo ní nígbà tí ò lé mi tí ò pé mo ṣe kọjá kí nìyí wà fún ná èmi mọ̀ ń tọ́já o. èèyàn sì ni. bàbá mi kì í ṣèyàn. bóun tiẹ̀ sì jẹ́. ẹ ṣe n ò rí ojú rẹ o tí n bá ní mo rójú ẹ irọ́ ni mo pa o. ohun bí mo ṣe ń fi kinní sí ojú ẹ bẹ́ẹ̀ ni n fi aṣọ tún yí padà irú kinní táwọn obìnrin máa ń wọ ìgbórùn tí máa ń ní kókó létí ń irú ìtọ́dàbúra náà gbogbo ẹ̀ òsì jù báyìí náà lọ. ẹ wàá rójú ẹ. mi ò rójú ẹ o tí n bá sọ pé mo rójú ẹ rọ mọ pa wọn ń parọ́. ṣé ìwé wa nẹni àbí kí lọ́jọ́ lójú. bàbá mi ọ̀rọ̀ lọ́jọ́. ọ̀rọ̀ ọ̀gì ọwọ́ àsùn tó bá jọ̀rọ̀ ọ̀gì kí ló tí ò lọ sùn sínú ọ̀gì. àwọn ń gbatẹ́gùn ni bàbá mi. ṣé ìta wájú ilé ọ̀dọ̀ wọn lọ́wọ́ àwọn. kí lẹ wá sí sí. kí mo fẹ́ ṣe fún wọn kọjá lọ ń tèmi ni wọ́n wà ń wẹ̀yìn lẹ́ẹ̀kọ̀ọ̀kan bóyá ń bọ̀ lẹ́yìn mi. bó wà ló pọ̀ dẹ́njọ́ náà. ẹran tí mo pa ń jọ náà inú mi dùn. mo ti pẹran kí n tó kàn án tí mo ti ru ẹran lérí tèmi gan náà mọ̀ pé ọrùn wọ èmi gan lára mi nígbà tí jí kò ṣe é gbé mọ́. bẹ́ẹ̀ ni. ìrírí yín àkọ́kọ́ nù. bẹ́ẹ̀ ni. ìrírí yín kejì ńkọ́. bàbá ọjọ́ kan mo dẹ̀gbẹ́ lọ tí n bá débi tá à ń bá wí òórùn òbó mìíràn òórùn ẹran gàlà lélẹ́yìí ó ti kọjá mo rí i pé gàlà ti kọjá ọba bọ́ sínú gbóhùn ọba ń wa èsì kan tó kọjá èsì ọ̀dẹ̀ lélẹ́yìí ọba ń sàn wà mọ̀ ń wá ń gbọ́dọ̀ kan ló sì kó méjèèjì wá ló sì wọ̀n ọ̀la gíláàsì. ọ̀la méjèèjì mo ní no ìyàwó mi lóyún nú n ò lè fọ ojú rẹ̀ ọ̀ya yí ẹ̀gbẹ́ rẹ̀ padà ìbúlá àrólé ìbúlá bí abọ́gbàjà tiẹ̀ ó sì kọ ẹ̀gbẹ́ báyìí bàbá mi wọ́n tẹ̀ mọ́ lẹ́gbẹ̀ẹ́ wọn bàbá dìbò ìgalà bá mọ̀ sá lọ ọ̀gbá ìgalà títí ìpọ́n tàbí wí pọ̀ bàbá mi mo wá títí ní orí ìgalà o mo wá di àárọ̀ ọjọ́ kejì mo bá wá gbéra ní ìdajì kùtù àìrà yìí mo tọ̀ mo wá kan ọ̀gán yẹn ò jù báyìí lọ ìgalà yẹn sì yí ipò rẹ̀ lẹ́ẹ̀mẹ́ta báyìí. tíbọn ti bá. tíbọn ti bá tí mo sì rí ipọ́n yí ipò rẹ̀ n ò dẹ̀ kan ní ìbá rí pọ́n mọ́ mi ì rí nǹkan kan mọ́ n ò rẹ́sẹ̀ ìgalà ló ń wájú mọ́ ẹnu ẹ̀yìn tí mo ti ń tọ̀ bọ̀ náà ni mo tọ̀ dé ìdí ọ̀gán yẹn kọ̀ lọ báyìí mọ́ kí ló dé. kí ló ṣẹlẹ̀. ẹ̀mí mi kan sọ pé àbí inú ọ̀gán yìí ni gàrà ìbọn sí ni mo wá ní bàbá ọdẹ kan níwájú abà kan wà ń bẹ à ń pè ní abà òjẹ̀dáre mo bá lọ bá bàbá ní má wulẹ̀ wá nǹkan kan mọ́ wọ́n ní má wá nǹkan kan mọ́ ó ló ti wọnú ọ̀gán nínú ọ̀gán lọ́wọ́. bó láwà sí. àfilẹ̀ náà ni bàbá mi àfilẹ̀ ń bẹ̀ ni. ṣé kò ní ṣé yóò kú ní ọ̀gán ni. bàbá mi àbí ẹ lọ tọ́jú ẹ̀. mo rò bí wọ́n lọ tọ́jú ẹ̀ ni kò yé mi ṣùgbọ́n nígbà tó wá di pé a tún wá dẹ̀gbẹ́ sùn yá àmọ́ lọ àwa kan ìgalà yẹn ó ti wá gbẹ tó ti ṣe àgàgà tó wà táwọ́ ẹ̀. kì í ṣe ẹran jíjẹ nù. àmọ́ bóyá tá a bá jẹ ńgbà náà bóyá bà kú a lè sọ bóyá bà sì wà láàyè a lè sọ. ìrírí yín kejì nù. bẹ́ẹ̀ sá. ẹgbẹ́ náà wá wòran mi
ẹgbẹ́ tó pa wá ẹ wá wojú mi wò ẹ̀yà wá wòran èmi dúdú bí ewúrẹ́ bọ́ra tí jẹ́ dẹ́dẹ́. Orúkọ mi ni Kọ́lá Akíntayọ̀ dẹ̀ ìlú Ìbàdàn. Ó ní kí n já yín sí nǹkan kan ni o. Ilé-iṣẹ́ kan ń bẹ tá à ń pè ní Yebot Automobile ní ìdojúkọ Lé-Márùn-ún ní Ìwó Road ló wà. Béèyàn bá fẹ́ ra mọ́tò tó jẹ́ #1 grade 1 tòkunbọ̀ Yebot Automobile lẹ máa lọ ní ìdojúkọ Lé-Márùn-ún. Àwọn mọ́tò oríṣiríṣi náà níbẹ̀, bẹ́ẹ̀ fẹ́ Toyota, bẹ́ẹ̀ fẹ́ Nissan lóríṣiríṣi, BMW, àwọn Lexus lóríṣiríṣi, Audi, Mercedes Benz, Madlas àti Mazda lóríṣiríṣi àti gbogbo àwọn ọkọ̀ tẹ́ ẹ bá fẹ́ ẹ máa lọ sí Yebot Automobile. Mọ́tò tí wọ́n grade 1 tòkunbọ̀ ni. Àwọn nọ́mbà wọn tẹ́ ẹ máa pè ó ní mo fẹ́ pè fún yín yìí 080 5530 7952 àti 080 5526 7136 àti 080 3301 3721. Àwọn nọ́mbà wọ̀nyí ni ká ẹ pè. Yebot Automobile débẹ̀ ra ọkọ̀ rẹ, mú kọ́kọ́rọ́ sí gbé nǹkan ẹ ta yún odò ní mọ́tò nìyẹn fàkátì. Ìrírí yín kẹta ńkọ́? Bàbá mi ojú rí Ọlọ́run ọba mi o. Wọ́n bá sí lè gbé lọ èmi nìkan nígbà mo dára Ọ̀ṣun, èmi ní gàrí ní o, láfún ní o, gbogbo tí mo sì lọ́bẹ̀ jẹ́ o, mo ti kó dání, mo wá kó sí inú gọ́ọ̀gì báyìí, mo wá mú ọ̀rá, mo wá fi ọ̀rá bò, mo bá bọ́ inú igbó, mo bá ń dẹgbò lọ. Mo ní ẹ ti ṣe lébà kọ́ nǹkan kan ní àmọ́ sọ ẹ̀ka dọ̀rá bó oúnjẹ mo dọ̀rọ̀ bó oúnjẹ tí wọ́n jẹ́ ńlẹ̀. Wọ́n ní kí n wá bí ẹsẹ̀ kùkù kí n rí tí wọ́n ti ẹ̀sìn tí wọ́n fi jẹ ẹ̀bà kí n tó wá fọ yékè mi nù. Mo wá sí lọ, mo dẹ̀ kàn gbọ́ lẹ́ẹ̀kẹrin lẹ́ẹ̀kejì, mo sì kí n láti ya wọn lérè kí a nílé nígbà wọn rí lọ́ba dá wọn bàbá mi. Àwọn táwọn bá wí tóbi níbi pé àwọn àlégbà mo bá yìnbọn sí káà ó sì wàrà àdúrà ti gbà. Mo gbé ìbọn sí ilẹ̀, kódà mo kì bán wá sí rẹ̀ tí mo ń kó gbàgbó jọ kó gbogbo ẹ̀jọ̀ nǹkan mo wé ibẹ̀ náà mo ti fọ́nù, ibẹ̀ náà mo ti gé tí n ó gé, mo sì padà lébànú. Ẹ bá ṣe ọbẹ̀. Bàbá mi mo gbó náà pẹ́ lẹ́nu ojú ẹsẹ̀ mo ti sàárò, mo ti ṣe bẹ̀, mo ṣe gbogbo ẹ̀. Ẹ̀yin nìkan? Èmi àtọ́ lọ́hùn tó tọ́ lọ́hùn ọ̀bà tẹ̀lé lẹ́yìn lọ́hùn tó bẹ́ẹ̀ lọ. A ṣe yìnbọn tán, mo jẹun, mo ṣe gbogbo ẹ̀, ọ̀nà náà mi nù, mo fẹ̀yìn lélẹ̀. Ẹ̀yìn tí mo fi lélẹ̀ yìí mọ̀ sára rẹ̀ yẹ kí n lọ bẹ́ igi bíi mẹ́rin tí n fi ṣe gbùdó. Mo bá lọ bẹ́ igi mẹ́rin o, mo sọ̀kan báyìí, mo bá mo sóńbí ojú ọ̀kanlẹ̀ dáadáa, mo kó oúnjẹ mi bẹ́ẹ̀, mo ṣe gbogbo ẹ̀ bẹ́ẹ̀ ọkàn balẹ̀ báyìí. Mo ti nu náà nílẹ̀, mo tó bá ti yá ní ìsìn kí n wá máa lọ. Ó yẹ kí n lọ kí n kọ́kọ́ tọ igbó yìí lọ sí ara àrò kí n wo bí tí ẹsẹ̀ àwọn ẹran ìbá dojú kọ. Ẹran abitete ló ti wù mí pa gan lónìí gan. Ẹran wẹ́wẹ̀wẹ́ yìí kò lówó lórí. Ọba dìde ńlẹ̀ máa ń lọ ń gbọ́dọ̀ kan mo débì kan mo rẹ́sẹ̀ ẹran ẹtu ìgalà ibi tí wọ́n ti ń mú mi. Eléyìí ẹ̀gùn ni wàá fi pa yín nígbà tó rí n pa lóru. Ọba là ń tọ̀ ń gbọ́dọ̀ kan gbọ́ gbó gàlà ń gbó yín. Gàlà ń gbó mi. Àmọ́ ní wọ wọn lágbo láǹtí ẹ gbàgbó là lónìí ìwọ ti bẹ́ mi lọ wá, ó ti bá ń lọ wá o. Àjọ ń lọ ní báyìí ní ìsìn gan-an ni bá lọ rẹ́bù rẹ̀ wọ́n dẹ̀ kan mo sì rí ó sì bẹ̀rẹ̀ lábẹ́ òkun àgbàǹbá yìí ó sì jáde tọ̀ n ò tí ì jọ jáde tán wá ó ní ìdí gúnlẹ̀ bẹ́ẹ̀ ṣe gé ní Ọlọ́run ó ṣe ń wo. Èmi tí mo sọ pé àárín-jọ́ mẹ́ta àfi tí n bá pẹ̀lú tó bá tẹ́ ń lọ́rùn lẹ́tọ̀ọ́ lọ ilé o bá mi ràn ìyẹn nìkan
n tiẹ̀ sì mọ̀ ní kí n tiẹ̀ sì mẹ́nìkan dáńjọ́ ọmọ bá ń fọ́ mú awọ ẹran yẹn láti bó mo bá ṣàbò wà mo gbé ẹran yẹn tán mo mú awọ rẹ̀ mo fi dì í tó kù mo kó inú àpàdé ọlọ́run tí ìpamọ́ ò jìnnà ọkọ rù mí lọ mo lọ síbi mo ṣe gbùrùgbùrù. ẹ gbé màsíìnì lóko. ní màsíìnì yóò dá kò ní téèyàn fi ṣe kò ní téèyàn fi rọ́ ṣe ṣùgbọ́n àwọn èèyàn mi mọ ibi tí ẹ lọ. tí mo lọ kì í tí ì sáyé sẹ́ẹ̀tì báyìí o bá lọ mo tún rú kejì mo gbé lọ àbá àmọ́ ilé tí ì sùn níbi ẹran ti kúnlẹ̀ báyìí igi wo ni yéé máa ṣàtàn báyìí wọ Ọlọ́run mo ní mọmọ tí mo ṣe àìgbọ́n tán nígbà lè bá mọ bóyá kí n fẹsẹ̀ tún rìn padà lọ lé kí n lọ pé àwọn èèyàn kí wọ́n bá mi kó ẹran yìí lọ lé kí wọ́n lọ yanjú ẹ̀ tí wọ́n jẹ ń bẹ wọ́n bá lọ wọ́n tún dẹ́nà lọ wọ́n dẹ́nà lọ wọ́n yẹ ká mo rójú ìyòrò n kò tán rí mọ́ mo tó rójú ìyòrò n kò tán rí mọ́ kí àná ẹran wà nù. irú ẹran àwọn olè yọ àwọn ọlọ́gẹ̀dẹ̀ nkẹ́ni gbọ́dọ̀ kan mo gbóòórùn kẹ́ni ìfìdí gbolẹ̀ ń bí àṣìǹgbọ́ sọ̀kalẹ̀ lórí ọ̀gán tó ti ṣu ní fìdírun lẹ̀ tí mò ń rí ojú rẹ̀ tí ń ṣe báyìí ó bá ṣe báyìí níbi ọwà náà dáa kára ọ̀nà bó ṣe dé ìmọ̀ ẹ̀kọ́ máa lọ gbé ọlọ́gẹ̀dẹ̀ mo kọ́ ọlọ́gẹ̀dẹ̀ òkú ń bẹ mo tún pẹ̀tù kan òkú ń bẹ mo pè sùúrù kan bàbá ajílẹ̀ láti díẹ̀ ń bẹ ilẹ̀ ti kún. bá a ti ní èkó dé bí mo ṣe gbùdó sí gan-an iná kan ń bẹ ní ara ọlọ́gẹ̀dẹ̀ mo ṣe ń já dànù ni tí wọ́n ń wọ̀ díẹ̀ kan mo dàyà bobi iná báyìí ni mo sì ń gbọ́ tí wọ́n sì ń ta pàpàpà dáàlẹ̀. Bàbá mi ojú ọdẹ rí nǹkan. Wọ́n ti wà nù gbogbo orun yín. Gidi gan ni bàbá mi. Gbogbo odò abẹ́ yín. Gbogbo orun bíi wọ́n ti wà ń bẹ̀. Wọ́n wà ń bẹ̀ bàbá mi. Bámú. Wọ́n ń gbọ̀n. Ẹ má fẹ́ farí ń bẹ̀ dábúlé. Kí ni yóò ìfata ní ọ̀bà ń fa? Èmi nìkan nù dájí nínú gọ́ọ̀gì. Ẹ wá ń gbé gbọ́n káàkiri. Bàbá mi wọ́n ṣe gbà náà láṣẹ. Ẹ bá pọ̀ lọ́gẹ̀dẹ̀. Wọ́n kò gbé wá sójú ọba. Wọ́n ṣe ti kárí àlùwàlà báyìí mo sì dìde lẹ́nu wọ́n bá wá sí kúta. Wọ́n mú kúta ń bá sọ fọ́rọ̀ ẹ̀mí kan tó ní. Kúta ní. Kúta yìí náà ni. Bá sọ fọ́rọ̀ ẹ̀mí kan tó ní mọ̀ sí ni. Yọ ọ hẹ́pù mi báyìí. Ìwọ náà ó sì ṣe bẹ́ẹ̀. Ó ní báyìí tí ẹsẹ̀ ìkóhùn ó ṣe bẹ́ẹ̀. Wọ́n ló ti dá abádókò. Ó sì wòye ní. Ṣé ẹnìkan náà lè pe ní ìmọ̀ ó lè mi nìkan kọ́ Ọlọ́run ló ṣe. Ọlọ́run ló pa ẹran. Ọlọ́run ló pa. Bó o ní sọ jẹun àbọ̀ jẹun olóhùn ọjẹun. Ilé ọjẹ sọ jẹba olóhùn ọjẹba ọ̀yà. Ẹ̀bà ni ọbẹ̀ ni. Rẹ̀ náà lọ wọ́ ọmọ ọbẹ̀. Ẹ̀bà. Ó sì jẹ ń tán. Ń wọ̀ jẹ ń tán ní ọ̀yà. Orí mi ọ̀bọ̀ lọ́lé o. Wọ́n nìkan lọ lọ. Wọ́n nìkan lọ lọ. Nígbà tó bá wá jíṣẹ́ fún mi. Ẹ̀tọ́ tiẹ̀ ọmọ lọ. Yóò wà ní. Inú àwọn ẹran tó gbẹ tó wà lórí iná yìí ni wọ́n ti fún ọ ọba ń tẹran wá ọlọ́ta ó sì kówó wá fún mi wọ́n ní ọba ń ra búrẹ́dì méjì bọ̀ kí wọ́n fi ṣe nílẹ̀ láre kọ́ mọ́ jẹ pé ìbàlúra wọ́n máa jẹ ní gbogbo ìgbà ọba sàlọ́ rọ́bà ẹni ọ̀rá rẹ̀ sí. bàbá mi jẹ́ èyí tàn pẹ́pẹ́ ni èmi jẹ́ mo wá ní kó bá ń ra sokofe bọ̀. Sokofe èwo tún ní sokofe. Bàbá mi kìnìún kan tí wọ́n máa tú sí inú kọ́ọ̀bù báyìí téèyàn máa ewọ́ tiẹ̀hún. Ẹ̀nà ń jẹ́ sokofe. Ní jẹ́ sokofe ọtí là pè é. Sọ́nà ti rà. Kọ̀ọ̀rá kínní. À ń gbọ́dọ̀ pé nǹkan fàájì mi ni. Sì bá ń ra sìgá. Páálí kan bá ń ra bò sí. Odidi páálí. Bẹ́ẹ̀ ni bàbá mi. Ṣé yóò sì tó yín? Ó ti tó. Lọ́mọ èlò mo fẹ́ lò. Ngbà tí pé a máa wá ẹran àwọ̀ káàkiri. Ẹran wà. Yóò wà ní kí n ṣe wá ìṣẹ̀mọ́ wá káàkiri. Bẹ́ẹ̀ ni bàbá a gbìyànjú yẹ̀ mẹ́. Ìrírí yín kẹta nù. Bẹ́ẹ̀ ni sà. Ẹlẹ́ẹ̀kẹrin bàbá mi. Ibà. Ojú mi rówó ọmọ n ò lè yìnbọn o. Ojú yẹn rí owó. Àtọmọ n ò lè yìnbọn. Kí ni túmọ̀? Ẹ ṣe. Ẹni ó ṣe kíní kan ló ní wọ́n sọ. Ẹ ń bá fèèbò yóò túmọ̀ rẹ̀. Igbó yẹn mo ti máa dẹ́ sáá. Kí n lè rí nǹkan kan yín sì máa rẹ́sẹ̀ ẹran yín máa dẹ́ yín lè rí nǹkan kan yín sì máa rẹ́sẹ̀ ẹran
wọ́n wá àdìjọ́ kan kíní kan ta mí lólobó pé ìjọba yìí ọba sì ń lọ ọba sì ń lọ ilẹ̀ ti mọ́ dáadáa o ọba ń lọ ọba sì dé ibi ọ̀gán yẹn ó tóbi débi pé ọkẹrẹ bẹ̀tẹ̀ ara àwọn fún máa ń wo gbogbo ilẹ̀ báyìí gbogbo òdí ẹ̀ wá dà yíwà tí èèyàn mú gbalẹ̀ tó gbà tékítékí wà ń dán fẹ́fẹ́. tí wà ń dán ọ̀pọ̀lọpọ̀ kan wà báyìí ìkan wà báyìí ojú odò kan sì wà ní irú bẹ́ẹ̀ wọn bàbá ẹsẹ̀ ẹran wà kún bẹ́ẹ̀ kìtìkìtì tí wọ́n tó di búrú tí wọ́n ṣe ìgalà ní tí wọ́n di búrú lọ tí wọ́n di búrú lọ ẹran tí ń ṣe báyìí láàrin wọ́n ń gùn ni. wọ́n ń gùn ni wọ́n ń ṣe lákọ ìlàbọ̀. ẹ ṣeun mo sá dúró mo rí nǹkan kan ń gbalẹ̀ ń sú lọ mo mú iná mi mo tàn mo jáde sójú ọ̀nà ẹ̀dú náà ọ̀gbọ́n yìí ṣé kìí ṣe pé bẹ́ẹ̀ ni àwọn ẹran yìí ṣé kìí ṣe bẹ́ẹ̀ ni à ń gbé bá lọ mú bí àpò ọlọ́wọ́ àwọn ọba hàn kan ní rẹ̀ báyìí ọba mú ìmọ̀ mo fi yọ lẹ́yìn ọba gọ sábẹ́ rẹ̀ wọn wá nàbọ̀ mi wájú ayé mi náà wá gọ bẹ́ẹ̀. lálẹ́. bẹ́ẹ̀ ni bàbá mi. ńgbà lè wá mọ́ tán lọ ẹ mọ̀ ṣe káàrí àlùwàlá mo ṣe kí ni òní bá sì ń bọ pátápá. kí á ní. ìwọ lélẹ́yìn ìgalà lélẹ́yìn n ó jù súnmọ́ mi dáadáa ó súnmọ́ mi n gbọ́dọ̀ kọ́ láyé ó sì gún ara pépépépépé ọba sì bẹ̀gùn ọba bọ́ra rẹ̀ lẹ́lọ́ba dóbìnrin ló gọ́ lọ́hùn. ó di èyí. ó di obìnrin ní tó fàyè débi pé. arẹwà. bàbá mi yan kọjá bẹ́ẹ̀. mo fẹ́ gbọ́. sáńtílè ni mo rí báyìí. mo gbọ́. mi sọ pé ó sọ mi lẹ́nu kọ́ n ò lè yìnbọn. àyàn gbọ́dọ̀ yìnbọn sọmọ ọmọ gẹ. wọ́n dàbí kọ́ ọmọ bá ń lọlé. wọ́n gbọ́dọ̀ kàn mọ́ gbọ́ gbúrúrú lẹ́yìn mi báyìí. òye ti wọ̀. kí á ní bàbá mi ọkọ̀ orí ìgalà sábà gbígbó tó báyìí. àfi gírà lọ́ba bọ́ síbi ọ̀gán. ìgalà mi. obìnrin yẹn ń kọ́. obìnrin wà bẹ́ẹ̀ tó ti bọ́nú ọ̀gán. ọwọ́nú ọ̀gán. bó ṣe mú awọ rẹ̀ ní tọ́ka báyìí tó sì bọ́ sí inú ọ̀gán. ọ̀gbọ́. làkọ́ bá dé akọ́ sì yípo ọ̀gán ó sì yípo ẹlẹ́ẹ̀mẹ́ta ó sì fi mú oorun kan ní ìbáyìí ó fi mú ojú kejì. ìwà gbọ́ ń tọ́ sọ ọ sádàbí ìgbà tí ó kún. ti ń sọ̀rọ̀. ìwà gbọ́ ní ọ̀gbọ́n tó sọ ṣùgbọ́n mo kò sọ̀rọ̀ bó náà ṣe gbọ́ra nù lọ́ba bọ́ra lẹ̀ bàbá mi lọ́ba mú awọ bẹ́ẹ̀ nìkan lọ gba awọ yẹn lọ́wọ́ rẹ̀ nínú ọ̀gán ni òun mọ wíyàwó ẹ̀ lọ́gba òun ọ̀mọ́ ó ṣe nu awọ báyìí àwọ̀ bọ́nú ọ̀gán ni ọ̀rẹ́ nìkan ló gbà lọ́wọ́ rẹ̀ lọ́wọ́. àwọ̀ bọ́nú ọ̀gán. ọ̀sọ̀ awọ rẹ̀ sínú ọ̀gán nìkan ti mú bàbá. kókó ṣe é ṣe inú pàǹtì ni òun náà wá bẹ̀rẹ̀ sẹ́. ọkàn yìí ti mú. obìnrin lọkàn mi mú nígbà tí mo ti rí ọkùnrin ẹ̀rù ti bà mí. tó náà déyàn ni. ọdẹyàn ni ọwọ́ náà lọ́ba ni. ọwọ́nú ọ̀gán lọ́ba. wà lẹ́tà láyé ọ bọ́ra alẹ̀ bóbìnrin ṣe bọ́ra alẹ̀ lòun náà bọ́ra alẹ̀ ó sì na awọ òun ó sì nà sínú ọ̀gán báyìí. obìnrin tó bọ́ra alẹ̀ sọ́wọ́ ewu. ewu kíní. ewu wà lọ́rùn rẹ̀. ọ̀sẹ̀ ewu lọ́rùn ẹ̀. bọ́ọ̀lù ṣe ṣẹ̀dá ẹ̀ ni. abẹ́yọ̀tọ̀. yọ ẹsẹ̀ lọ múra nínú ilé. lára yín ò fi balẹ̀ mọ́. ẹ wò ẹyin nǹkan mi ò fi balẹ̀ ẹ̀rù ní ń bà mí. àwọn kúlọ̀ àwọn ọmọkùnrin ní ẹlẹ́ni ni. bẹ́ẹ̀ ni sà. bó lè wá ṣe. ń bọ̀ wọ́n wá pé o ilẹ̀ amọ̀ tán lọ́mọ wá rí ìlàwó dáadáa báyìí àwọn ní kò sí ní tó kù. èmi ọ̀dẹ igbó ìmọ̀ o látẹnu ní ìlọ o ìgbé yìí o ti dojú ẹ̀ báyìí ń dẹ mọ́. èmi ti ẹ̀rù pé ẹ fẹ́ sọ pé ẹ̀yin náà wọ inú ọ̀gán. èmi ọ̀wọ́ náà ọ̀gán o wọnú ọ̀gán àbábá mi wọ́n wọnú ọ̀gán o tójú mi tó ni mo tí mo rí. ẹ wàá rí àtijáde wọn. àtọ̀ èmi ò dúró mọ́. èèyàn máa ń rírì ẹ̀ ń di fíìmù ni. bàbá wọn ò lè rí kí ni mo fẹ́ máa wò ní tí ò ṣe é mo lọ lé fún mi. àmọ́ ká pé ọkùnrin ò dé
ọkàn yín fẹ́ ọmọbìnrin. bàbá ó dà mo fẹ́ lè sọ pé tó bá tẹ̀lé lọ lé gan àpá tó ìyàwó mi tó wà nù ilé ọba lè jọ gbé wọn lọ rẹǹtì ilé fún ta ọ fàyìn pọ̀. ṣé ẹ ti sọ fún ìyàwó yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ẹ fẹ́ mi lè ní. pé mò ń lo oko ọdẹ. irọ́sẹ̀ ẹ ti sọ fún un tẹ́lẹ̀ pé ẹ fẹ́ ìyàwó lè. ṣé ìyàwó kan oṣù lọkùnrin ní nìní bàbá mi. ṣé ìyàwó kan oṣù lọkùnrin ní. ẹni tó mélòó báyìí. ló gbọ́ lóhùn ẹyọ kan náà ni. ẹyọ kan. bẹ́ẹ̀ ni. kí ló dé tẹ́ fi wá ní ìyàwó kan oṣù kọ́kọ́ yẹn ní. àlè lè dá pọ̀ ní bàbá mi. ẹ tún ti rírú ẹ̀mí ìtọ́ yẹ kẹ́ ẹ ti fẹ́. ṣé nílẹ̀ yìí náà bàbá agbára mi ọ̀ka ni. agbára yín ọ̀ka. ọ̀ka ni ọ̀ka méjì. ọ̀ka méjì. bẹ́ẹ̀ sà. àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. bàbá látijọ́ tẹ́ ẹ ti ń ṣọdẹ ìjọ́ wo ni ẹ lè gbàgbé láéláé tẹ́ ẹ máa rántí gbogbo gbà láwọn ọdẹ tẹ́ ẹ ti ṣe sẹ́yìn yàtọ̀ fún tẹ́ ẹ ti sọ fún mi. bàbá. naam. ìkan bẹ́ẹ̀ tí mo rántí wá fi mọ́sẹ́nì gbé mi nísìnyí. wọn kọ́ lè gbàgbé ná. kí ni. ẹ ṣe mo fi owó ọdẹ kọ́ ilé. owó ẹran. owó ẹran gbẹ tí mo pa mo fi kọ́ ilé. bẹ́ẹ̀ ni bàbá mi. ṣé webí wọn lọ́dẹ yìí là. wọ́n ní ọdẹ yìí lówó. bàbá wọ́n lè máa sọ bó ń kálukú bá ṣe sọdẹ tiẹ̀ ni. ẹ fowó ọdẹ kọ́lé. ló gbọ́rọ̀. irú kèsì ṣe lè kókó. lè kókó bó o búlọ́ọ̀kù ni. ẹ wá kàn ní kó páànù. páànù ni. ó rà páànù tó. ó sì ní yàrá. bàbá mi tó ọmọ mi náà tó ń bẹ ń bẹ. àbí gbẹ̀yìn mi tó ń bẹ ń bẹ náà tó mú yàrá tó yàwó ẹ̀ náà tó mú yàrá kan. ṣẹ́ṣu ẹran ni. kò sí ní téèyàn ò lè ṣe bàbá mi. ẹsẹ oṣù ẹran pípa. kò sí ní téèyàn ò lè ṣe. téèyàn bá léèyàn ṣẹ́ṣu ẹran ọ̀ṣẹ́ náà ni. wọ́n ní máa lábọ̀. bàbá mi tèmi ò lábọ̀ o. èèyàn sì bímọ kú rí. àbí. ọlágbára o. yàtọ̀ fún létà ẹ̀kọ́ yẹn àwọn ọjọ́ wo ló jẹ́ ọjọ́ ọ̀dùnnú fún yín nídìí iṣẹ́ ọdẹ yìí. bàbá àwọn ọjọ́ wo lògùn dùn yẹn nínú. ẹ ṣe bàbá mi kò sígbà tó gùn òdùn mi nínú. torí ńgbà téèyàn bá ti bí ọmọ tí bàbá ò lè lọ máa bì kankan mọ́pá nídẹ̀gbẹ́ ọmọ náà yìí ti ń lo oko títí ń pè wọ bàbá mi ẹ gbà. ẹ tó ti fi lé ọmọ náà lọ́wọ́. ọlọ́run ọba mi. bí bàbá yín ṣe fi lé ẹ̀yin náà lọ́wọ́. ẹ mọ̀ pọ̀ dáa pọ̀ iṣẹ́ ọdẹ wúlò. bàbá yín ò jẹ́ kẹ́yìn ó kàwé ṣé ọmọ tẹ́ ẹ fi sí ọdẹ lé lọ́hùn sóhun kàwé. ọ̀hún kàwé o ọ kàwé ń tiẹ̀ o. ẹ lálùbáríkà. ọ kàwé o. èmi nìkan náà ni. ní kúrúntù. kọ́ńtàfìtì. kọ́ńtà what. bàbá ọlọ́run ló dá ń padà wálé. àtọ́ gègèdè mo fẹ́ yà tẹ́lẹ̀ mo máa ń na tíṣà gidi ni. ní sùkúù. èyí pè pé ó jáde wá nu ilé àǹtí mi ránṣẹ́ ọ. ní tíṣà ní òjì ẹ kàwé. n wà wá kọ̀wé sí gbogbo oṣù kíláàsì káàkiri pé ẹ má gbà o. ẹ má gbà o ọmọ yẹn yóò lu ètò ọ̀fẹ́ pa yín. bàbá ọdẹ ọjọ́ wo ni ó jẹ́ ìdàkejì ọjọ́ ọdùnnú nídìí iṣẹ́ ọdẹ yìí tínú yín bàjẹ́ ẹ fẹ́ lépa ẹ̀ sọdẹ mọ́. ẹ ṣí ọjọ́ kan mo gbéná kárí mo lọ sóko náà n bá sì dìde àwọn ọ̀yà ń sì ń ṣe pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ n bá sì gbébọn ó di kárárárárá gbọ́n mi ìlú báyìí ìlú dé láti ìdí báyìí bọ́yẹ̀ sí ládé ẹnu gbọ̀n ọkọ̀ sọ̀bọ̀n yẹn lẹ́pẹ̀tẹ̀ ni wọ́n ní. ìbọn fọmọ yín lọ́wọ́. fọkàrà ta yanyan ni. ṣé bọ́nà rẹ̀ ọ̀yọ́. bọ́nà wà bẹ́ẹ̀. mo ní sè ń tún sọ̀dẹ̀ báyìí. tí ó pa yín la. kankan ọ̀kan mi lára láti ọlọ́run. ọlọ́mọ kẹ́yìn o. ọ̀pọ̀. bàbá mi ń tọ́ bá ṣàbòsí ẹ ń bá dalẹ̀ ilé òmù. sẹ́ẹ̀rí kiri tá à ń gbé lọ́wọ́ kiri tá à ń ṣe báyìí hàn ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ọ̀mọ̀ ní òòṣà o òòṣà sí ni bẹ́ẹ̀ ni ṣẹ́gun ẹni tí wàá ti ń ṣe báyìí
ó dà kọ́ mọ́ ṣaàgùn lọ inú igbó Ọlọ́run sì náà fún yọ̀pẹ̀ náà. Bàbá ọdẹ Sà. àwọn tó ti ń gbọ́ yín láti bí 30 ìṣẹ́jú tí ń gbọ́ yín lórí afẹ́fẹ́ yìí ó yẹ kí wọn ó ní nǹkan lẹ́ẹ̀ fi tà wọ́n lọ́rẹ bí àmúrelé ẹ bá mi fún wọn ní àjò kan tó jẹ́ bí ìtọ́jú àìsàn tọ́ra àìsàn ti pọ̀ ń ta nísìn. Nǹkan bí àìsàn tí bá ń ṣe èèyàn téèyàn lè fi tọ́jú rẹ̀. Bẹ́ẹ̀ ni. Bàbá náà mú wọ́n fẹ́ sọ kékeré kan ó yá tí wọ́n bá lè ṣe ó jẹ́ àwọn nǹkan tó jẹ́ pé ó wúlò pọ̀ lára kò ṣe pé nígbà tó bá ṣèyàn lèèyàn tó ẹ̀sìn lè máa lò ó. Ajá tá a máa ń pa sóògùn yẹn. Bẹ́ẹ̀ ni. Tí wọ́n bá gbé ajá kalẹ̀ báyìí wọ́n wá lọ ra ìgò síláàbù kan. Tí wọ́n ti pa. Wọn ò ní tí ì pajá yẹn o. Wọ́n ti so mọ́lẹ̀ ní oògùn báyìí pé oògùn la fẹ́ fi kíní ìbọn o téèyàn wà fẹ́ fi bọ oògùn tó bá lò kó a sì nǹkan kan o. Abọ́ ọ̀mù kọ̀ọ̀kan ẹ wà gbé kalẹ̀ tó ní ọmọ rí ẹ wà tú ìgò síláàbù yẹn. Ẹ tú nù ẹ gbọ́. Ẹ ti bọ oògùn tó ra rí báyìí ẹ wà mú ajá wọn. Tí wọ́n bá ti bẹ ajá. Tí wọ́n bá ti gbé abọ́ yẹn kalẹ̀ wọ́n ti wà nínú ẹ̀ tí wọ́n ti fún gbogbo oògùn ní tí ò jẹ́ ọ wá kó ajá yẹn. Ẹni tí ọbẹ yóò rí i pé òun wà tó wà òkè dáadáa yóò kàn bẹ tákì tó bá ti bẹ tákì yóò sì dẹnu ẹ̀kọ́ ní ọtí yóò ro ẹ̀jẹ̀ rẹ̀ dà bẹ́ẹ̀ tó bá wá ro ẹ̀jẹ̀ rẹ̀ bẹ́ẹ̀ tán yóò wà dé yóò fi kalẹ̀ fún wọn bá wá kú ní oògùn yóò wà gbé orí ajá wọn ó bò yòókù mọ́ di oògùn yóò wà gbé orí ajá yóò wà lọ gbé sínú agbada tó bá ti wá gbé sínú agbada yóò fi padà tari kan sí yóò wà jó. Bẹ́ẹ̀ ni sà tó bá ti wá jó tán yóò wà rọ oògùn yóò wà rọ sínú oògùn yẹn padà. Yóò rọ gbogbo ètò oògùn tó jóun á rọ sí inú oògùn yẹn padà yóò wà gbé ọtí òun yóò wà tún wá rọ sínú ẹ̀ padà. Bẹ́ẹ̀ ni. So kẹ́ni kọ́ọ̀bù gíláàsì kọ́ọ̀bù kékeré yẹn. Gàgàsì. Yóò dà fún yín. Yóò máa fi mú. Tó bá ti jì pọ̀ báyìí lára. Mélòó ni yóò máa mú lójúmọ́. Wọ́n ẹyọ ká ẹ̀ka ti tó. Oògùn stroke ni bàbá mi. Tí stroke bá ti mú yàn àbí kọ́ má bàa mú yàn. Ọmọ tí ò bó mú yàn kéèyàn máa lò ó. Yóò lọ. Lágbára lọ́wọ́ Ọlọ́run. Bàbá ṣé ẹ máa lo fóònù. Bẹ́ẹ̀ sà. Ṣé ẹ sì mọ nọ́mbà yín báyìí. Ẹ mọ nọ́mbà mi lórí. Ẹ mọ nọ́mbà yín. Ẹ mọ sọ fún mi pé mo nà tíṣà. Ìgbà tẹ́tí ẹ̀ tilẹ̀ nà tíṣà. Mo nà àmì ọmọ rọ́pà. Ẹ ka ìwé rárá. Bàbá mi ṣé abọ̀gùn a máa parọ́ ni. Rárá. Nígbà tí n bá wá dédé oògùn tí mo dàbí tí ọ̀yìn kọ́ ó ti tó ọmọ nìkejì mi nù náà. Ẹ nà tíṣà. Ẹ nà nínàkúnà. Ẹ bọ́ sí ẹ. Bọ̀. Nọ́mbà tẹlifóònù bàbá ọdẹ Bámidélé Àmọ̀bí láti Kúta nọ́mbà wọn rèé o 081 21 39 01 72 081 2139 0172. Bàbá tún ń pè yín jọ mi nǹkan. Àyè wà. Bẹ́ẹ̀ bá wáyé jọ mi. Tẹ́ bá tún wáyé jọ mi. Tí n bá tún wáyé jọ mi. Nígbà míì àná. Nígbà míì. Bàbá Ọlọ́run lè sọ pé a máa wọgbó mọ́. Ọlọ́run ṣìnà. Tẹ́ ẹ tún wá níwà ọdẹ náà. Náà ni mo ń sọ mo ní Ọlọ́run lè sọ pé ká má tún kórí bọnú gbó mọ́ Ọlọ́run ti ṣìnà fún wa. Ẹ wà gbà fọ́lọ́run. Tá a gbà fọ́lọ́run tá a wà rówó tó wọ́ wà. Wọ́n tí ó bá rí bẹ́ẹ̀ nǹkan. Àṣà ni ìjàlè nǹkan náà láṣà máa jẹ. Kí lẹ́ẹ̀ máa ṣe iṣẹ́ wo lẹ́ẹ̀ máa ṣe. Iṣẹ́ kí là ń ṣe tẹ́lẹ̀ àbáǹdáko náà ni a sì mú ọdẹ mọ́. Ọlọ́run sì lè sọ pé ọ̀rọ̀ sókù tá a ṣe ń sọ káyè padà bá tún wà. Ẹ kàwé tẹ́ bá padà wá. Bẹ́ẹ̀ ni. Ẹ kàwé tẹ́ bá padà wá. Níta o
torí ìwé ni àwọn tí wọ́n ń ṣe gómìnà yẹn ìwé náà ni wọ́n ti. mo sọ lẹ́ẹ̀kan mo ní àgbẹ̀yìn ní dolóko àdásí ó wà ń dùn mí ní ìsìn. ó ń dùn yín pé kàwé. ó ń dùn mí o. ọ̀dà ẹ kàwé ẹ bá tó padà wá. àmì o àmì o.